jack mami ri jesu ki won tori ku tori mo ti donate mami sinu egbe wa lati last week. Hey! Ireti! Ma! Ma! Mo ko wa ma. So ti e gbo mi tele, o kan ka mi lohun ni. Mo fun e ni 30 seconds. Ko ba jade wa ba mi bi bayi, ma fe fi lilu se ti e le se. Ah! Can you imagine? O ye ko ti se kini ton ko ti ja tan late kan. Ah! So emi lo n gbe ose bo wa babi. Emi lo n gbe ose bo wa ba. Onisonu ni ese, onisonu ni e, oni onisonu, onisonu ni e, onisonu, onisonu si, onisonu emi lo gbo se wa ba. Onisonu ni e, onisonu ni e. In my own opinion, o ye ka je ki awon ile oko come stand wa lori oro yi. Wedding bi n bo se pataki si wa. Ta ba sora the way ti nkan lo yi nisin. Won dey play to their own side. O to ni mo so fun yin pe ke gbe won ke salaye fun won. Kan mo nkan to kan won, kan de mo yin tan ma se. Iyen lo daju. E pe won e wa time ke fi bo won ke fi ba won soro. Nkan ti dile oko ma gbe ni o. Nkan ti dile iyawo le se ni oko. Mami mami. E ti le beru ju. Ateyin na daddy te je okunrin. E ti wa shocked. Daddy, she ti lo sanwo school mi. A ti lo san. Daddy gbagbe kan so fun mi. Kule de fi so fun mi pe si san. Mi like o. Mi like o. Ma bi mi, ma bi. Yes, who is there? The door is open though. Ah. Daddy. Ah. E kawo sir. Good day, good day, good day. E pele sir. Welcome sir. How's everything? E pele sir. How are you sir? E pele sir. E pele. Yes sir. Eh mommy ko sir. Ah, dupe bi afan. Yes sir. Bi afan. Eh mo bo sir. Ah. E pele ko sir. A dupe gan. E pele ko. Ah, e ku rin sir. A dupe gan. How's everything sir? Thank you sir. Ah, lo aseun. Ah, ireti. Ah, happy reception. Thank you sir. Now in primary 5. Yes. To ya mura dada e sa se yori loruko Jesu mi like primary 5 ti won fi mi si ah primary 6 re kin wa mi like e rara ah primary 6 e mo gbo mo yin o ni ka primary 5 ta go to for 6 ah e won yin you fair body ah e pele madam yes sir thank you so much e pele sir ah e ku joko sir ah yes sir we say the way down my mind is here. E se go sir. Mo sha gbọdọ te odo yin le. E se adupe sir. E pele. Thank you sir. Thank you ma. E se kan sir. E pele ma. E pele. Yes. But kini nkan to sele definitely strange thing is happening in this house. Ireti ti won ma Madrid lo wa so comfortable o tun ran mami ni se nkan sele.
Ireti? Ireti? Qui l'a cher? Mon petit man so fun, mami. Eje, pelu strength. Koti legbe bobo, wala mwoyi. Qui l'a cher ton fok, bojulo rekore, qui l'a cher? Kosi sa. Bami soro, talk to me. Qui l'a cher l'oju? Mami lo, tata se mou l'oju. Jesus! Ata! Ah, no, no. This child abuse. Okay. I will see her. Pele? But it's okay. So you go, Pele? Pele? Ah! Oni Gbagbo! Kiesara! Esa! Ewo ko si ere kan fun agbomoto o won ni ko ni ya ko ni baba o ngbele ofe o nje o mu a tun fi si school ewo omo lomo kan o le wa je ya oni ya pa o ma sise ore apa then moreover gbogbo nkan te ri ti mo se fomo yin mo ma nto ni mo nto na ni kiti e le da te ni sa madam and she mistake you. Kishi o mati in your bee, the no are any can. Lani latito. Bubuamatoba comes away. Lani latito, kasi coma, beauty to atibuchi. Tom, I didn't know that you talk. Never till see that button. Kyo crun in ore. Also, O Jolua O Kuro see any kenny, toba fi a diomo ruka. A woko, talaka. Tabi awon alai ni madam mo be yin eni lati ni suru lori oro omo yi o and gbugbu apa egba lo wa lara e igba miran e tun ma nle sita inu yard lo ma sun ah mo ejo eni suru olorun a toju awon omo tin nibi ti won wa ami please eje ka gbadura eje ka gbadura Oluwa dupe lowo yin fun ile yi. Agbe yin ga, awon ti e fi n ba won gbe idile daradara. Bi oruko yin ga bi e se toju won, baba pe gba ope wa Oluwa. Olorun ma fi idile ile yin lowo, pataki julo awon omo mi. Lori oro ireti, Olorun a fe keyan Olorun ki e lo won gege bi obi rere lati le to omo yi ni ona to to ati to. Ireti, wa ni lati excuse you. Mo fe discuss nkan kan to wa very important with mommy and daddy. Mr. and Mrs. Daniel, mo ko notice pe nkan kan to strange on shele ninu ile with the way bi ireti bo se wa abi am I really getting it right ha daddy me wa shele ati ko sowo o ati sore se ko lo sa gba wa ba so ireti gbadura fun wa Ireti mo ni ko gbadura fun wa eti ndun eni Ireti mo ni ko gbadura fun wa mo ti ma n kiyesi elenijo meta yi o ni fe gbadura kẹlẹ mi ba si n gbadura o ni sami gbadura fun wa jọ nonsense. Ni orúkọ Jésù. Àmì. Olúwa, mo fi mami ilé yín lọ́wọ́. Jẹ́ kí mami rí Jésù kí wọ́n tó rí ikú. Torí mo ti donate mami sínú ẹgbẹ́ wa láti last week. Nígbà tí mami sì ti change sí mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí wọn kò ná mímọ́, mo bẹ olórí wa láti tú mami sílẹ̀, ṣùgbọ́n kò gbà.
Oluwa, je ki ma mi ri Jesu ki won tori iku. Mami wo? Eyin. Iwo o donate yawo mi sinu egbe. Inu egbe wo? Inu egbe wa. Hey! Jesu! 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 Ah! Jesu! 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 Daddy, lati gba yen ni omo mi so ti di oga mo wa lowo ninu ile o. Hey, afi ko Olorun gba wa loku bayo. Serious. See, ara nkan ti mo ri niyan ti mo fi ni lati ri yin leni. E jo sa. E ran mi lowo ka mo pa aya mi lowo. Ah. Mr. and Mrs. Daniel. Ki se ka mo pa aya mo yin lowo o baba. Ka mo ba pa eyin mejeji. Seri idi niyi ti mo fi ma un so fun yin pe awon omo ti a ri yato si omo ti a bi lati nu wa ko de yi ti a gba to ani lati se gbogbo oju ise wa lati ri pe a to won a si ko won ni ilana olorun inu olorun odun in fact olorun ko roju si enikeni ti o ba kuna lati to awon omo won yi bi o ti to ati bo ti se inu olorun o si tun siru awon enibe tori enikeni to ba muru won kose inu olorun odun si won. Ejo pastor, kini ona abayo? Ejo ma da wa da isoro yi. Nkan to ma sele ni pe ani lati organize deliverance program fun eyin mejeta. Eyin ireti eyin ati madam. Daddy, shall we say bye bye? Shall we say bye bye? Rara. Ko le sese. No. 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 Nkan to ma sele ni pe a wa koko no in the mighty name of Jesus. Stop crying. I've told you to come and join our group. Wo, toba ti join. So go la yo le jemo. Are you sure? Yes, I'm sure. Okay, ma join. Ma join. Let's go, I'll tell you more about the group. Bibe ni wo ba ti ko ko ajo won ko ran ojo Jesus oni ni ti pipi mo won gbe mo Jesus sugbon imo won ki yo duro loruko Jesus ni oruko Jesus Baba.
Mo sagbara to da bete Jesu. Agbara, agbara, agbara to da gbara lo. Yeah.